ṣe kó má ṣọpẹ́ o. Ọládìpọ̀ Ọ̀ṣúnlétí o. Ọ̀ṣúnlétí ò lè ṣe kó má ṣọpẹ́. Ìgbà tó rántí ibi tó ti mú ẹ bọ̀. Ó wá ronú ibi tó mú ẹ dé o. Ibi ògo. Ipò tó lówó ayé òrìrà. Olówó ayé òrìrà. Alágbára ayé fi pa wá. Tó ń fi ipá wá kiri. Ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ ló gbé ẹ débi bẹ́ẹ̀. Ó gbowó lọ́wọ́ rẹ o. Ọ̀ṣúnlétí o, mo ní wọ́n ò lè ṣe é. Dábì ó máa ṣọpẹ́. Happy birthday to you, Special Apostle Oladipo Ọ̀ṣúnlétí, Chairman of Nursing, Àṣeyíṣàmọ́dún. Ó ní èmi dúpẹ́ o, èmi dúpẹ́ o, ọjọ́ mi ṣojú mi o, èmi dúpẹ́ o, èmi dúpẹ́ o, èmi dúpẹ́ o, Ọ̀ṣúnlétí dúpẹ́, ọjọ́ mi ṣojú mi o, èmi dúpẹ́ o. Èmi dúpẹ́ oore, mo dúpẹ́ oore, ọjọ́ òní ṣojú mi, èmi dúpẹ́ oore. Èmi dúpẹ́ o, èmi dúpẹ́ o, ọjọ́ òní ṣojú mi o, èmi dúpẹ́ o. Ohun tó ṣe mi ò jú mi, ohun tó jú mi kò ṣe mí, ló sọ ọ̀fẹ́ pàṣán lórí mi ò mọ wá dúpẹ́ oore. Èmi dúpẹ́ o, èmi dúpẹ́ o, ọjọ́ òní ṣojú mi o, èmi dúpẹ́ o. Ọ̀pọ̀ wáyé o, bí mo ṣe wáyé o, òkun ayé borí wọn o, èmi dúpẹ́ oore. Èmi dúpẹ́ o, èmi dúpẹ́ o, ọjọ́ òní ṣojú mi o, èmi dúpẹ́ o. Ọ̀ṣúnlétí sọ wípé ibi ò gbé mi dé lónìí o, ó yẹ kí n jó. Ibi ò gbé mi dé lónìí o, ó yẹ kí n yọ̀. Ibi ò gbé mi dé lónìí, ayé ọpẹ́ padà yọ. Ibi ò gbé mi dé lónìí o, ògo fún bàbá. Ibi ò gbé mi dé lónìí o, ó yẹ kí n jó. Ibi ò gbé mi dé lónìí o, ó yẹ kí n yọ̀. Ibi ò gbé mi dé lónìí, ayé ọpẹ́ padà yọ. Ibi ò gbé mi dé lónìí o, ògo fún bàbá. Ibi ò gbé ẹ dé lónìí o, ó yẹ kó jó. Ibi ò gbé ẹ dé lónìí o, ó yẹ kó yọ̀. Ibi tó gbé ẹ dé lónìí, ayé ọpẹ́ padà yọ. Ibi tó gbé ẹ dé lónìí o, ògo fún bàbá. Ibi ò gbé mi dé lónìí o, ó yẹ kí n jó. Ibi ò gbé mi dé lónìí o, ó yẹ kí n yọ̀. Ibi ò gbé mi dé lónìí, ayé ọpẹ́ padà yọ. Ibi ò gbé mi dé lónìí o, ògo fún bàbá. Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá. Ẹ̀bẹ̀ mi rèé níwájú Elédùmarè ọba. Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá. Ọ̀ṣúnlétí ayé máa tún mi dá. Ó ní ayé máa tún mi dá o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ Ọlọ́run mi, káyé
wá bá ẹ dúpẹ́ o. Global Association sí ẹ wá bá mi dúpẹ́. ọmọ Ìjẹ̀ṣà mọ́dún ọmọ Pànàdà o. Wọ́n kí yín dẹ́bí ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. ọmọ lóbì kan wọ̀wọ́ tí wá bá mi Olórí afẹ́fẹ́ o. ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. ọmọ lóbì kan wọ̀wọ́ tí rí wọ̀ èyí tó fẹ́ ni àwọ̀ sápò Ẹ̀rí ẹ̀rí. ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi Global dúpẹ́. àwọn ní èyí tí ò bá fẹ́ ni àwọ̀ sí gbọ́kẹ́rọ̀ kò mú kúrò Ẹ̀rí ọ̀rọ̀ lọ́wọ́ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. ọmọ ẹlẹ́ni ọ̀tẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ mo kí Ọládípọ̀. Ẹ̀rí ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. torí Ìjẹ̀ṣà orí ìdí ìsáná ilé lẹ́rú ọwọ́ wá ti mú náà lówó. Ẹ̀rí ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. Ìjẹ̀ṣà ló ti tòlótòló ẹrú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Ẹ̀rí ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. àìjí Global Association gbogbo wọn pátápátá ní ní ọba Ẹ̀rí ọ̀gbẹ́. ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. Yé Anet Ayọ̀ ní ní New York àti New Houston Ẹ̀rí dúpẹ́. ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. Commander Rastali ògbólárùngà. Ẹ̀rí ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. olórí kò pẹ́ lọ́lá wọn ní àbá ọdún pẹ̀ fún. Ẹ̀rí ọ̀rọ̀ mi dá sí ẹ wá bá mi dúpẹ́. Ọ̀ṣunlétí happy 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 birthday to you. Àbá ọdún pẹ́. Happy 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 birthday to you. Daddy. Happy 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 birthday to you. Ọ̀ṣunlétí many happy returns. Happy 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 birthday to you. First of November. Happy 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 birthday to you. lọ́jọ́ ìbí rẹ̀. Happy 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 birthday to you. Ọ̀ṣunlétí many happy returns. Ìgbà ọdún kan ní. Bàbá ọmọ Bọ́lá. Long life and prosperity bá mi o. Daddy Abíọ́lá. Lẹ́bí tara wọ́n bá ẹ̀ dúpẹ́. Bàbá Èmi Ayọ̀ mi dúró dé. Jésù mo bá yín bàbá. Ọmọ Ọlọ́run ká. Happy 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 birthday to you. Happy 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 birthday to you. Happy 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 birthday to you. Ọ̀ṣunlétí many happy returns. happy happy birthday to you. Ọ̀ṣunlétí bàbá mi o. ọmọ abúlé wa ṣàdúrà kan. àsùngbàgbé bẹ́ẹ̀ nìkan ẹ̀ o. ìrísí onídòpin láyé rẹ̀. àìrísí oníwọlé tọ̀ ẹ́ o. Commander Rastali gbogbo Houston wọ́n ń bá ẹ dúpẹ́. àwa nàjà ayé Ọlọ́run lógo oore tó ṣe nínú ayé rẹ o. happy happy birthday to you Ọ̀ṣunlétí many happy returns. Happy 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 birthday to you. Happy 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 birthday to you. Ẹ kú ọdún òní. Happy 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 birthday to you. Ọ̀ṣunlétí many happy returns. ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí máa ṣe. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. ìfọkànbalẹ̀ sáàmì àdúrà èyí tí mo fẹ́ ṣe. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. àìdí Global Association wọn ò ní sunkún Ìfọkànbalẹ̀ ẹ. sáàmì àdúrà tí mò ń ṣe. Commander Rastali orí burúkú oníkan ẹ o. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. olórí mo pé lọ́lá kò ní sunkún rẹ̀. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. yèyé tó bí ẹ lọ́mọ àjẹ̀wọ̀n ọmọ dalẹ̀. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. Special Apostle ọ̀nà sílẹ̀ mo kí ẹ bá Ìfọkànbalẹ̀ mi. sáàmì àdúrà tí mò ń ṣe. ìlú New York yìí kò ní gbàbọ̀dé fún ẹ o. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. The Calvary Land of Mercy sí Anet Àjàrà òtítọ́. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. Nílùú London wọ́n ní àṣẹ ìṣàmọ́dún. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. Yé Anet Ayọ̀ ní ní New York wọ́n ní kí ẹ Ìfọkànbalẹ̀ dáadáa. sáàmì àdúrà tí mò ń ṣe. Yé Anet Ayọ̀ ní ní Houston wọ́n ní ẹ ṣe púpọ̀ ọdún Ìfọkànbalẹ̀ láyé. sáàmì àdúrà tí mò ń ṣe. Bọ́ọ̀dún bá ti dé òpèrè fún àmáwọ̀ títún wáyé. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. Daddy, ọdọọdún new glory new level for you I pray. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. Ẹ ò ní fọdún èyí ṣàṣemọ́ àṣẹ ìṣàmọ́dún. Ìfọkànbalẹ̀ sáàmì àdúrà tí mò ń ṣe. Ọmọ Bọ́lá àtàbíọ́lá
Ayọ̀mídé gbogbo wọn ló ń kí. Fọkànbalẹ̀ ṣáàmì àdúrà tí mò ń ṣe. Wọ́n ní dádì ẹ pẹ́ láyé ojú yín ò ní rí bí. Fọkànbalẹ̀ ṣáàmì àdúrà tí mò ń ṣe. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà ó. Ọlọ́run tó tóbi òun ṣá ni bàbá gbà. Lórí ayé rẹ̀ àtúbọ̀ máa tóbi sí i. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà ó. Ọlọ́run tó tóbi òun ṣá ni bàbá gbà. Ọlọ́run tó tó Ọlọ́run tó tó Ọlọ́run tó tóbi ó ga jù gbogbo àgbáyé. Ọlọ́run tó tóbi òun ṣá ni bàbá gbà. Ẹ̀mí inú àwọn wòlíì kò sóhun tí kò lè ṣe. Ọlọ́run tó tóbi òun ṣá ni bàbá gbà. Mọ̀túlétí tó dọjọ́ òní agbára Ọlọ́run mi mà ní. Ọlọ́run tó tóbi òun ṣá ni bàbá gbà. Àbí ẹ̀ fún ọjọ́ bí ọmọ abúlé pẹ̀lú dúró Jésù. Ọlọ́run tó tóbi òun ṣá ni bàbá gbà. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ó làkàwé, iṣẹ́ ọwọ́ rẹ̀ ó máa ga. Ọlọ́run tó tóbi òun ṣá ni bàbá gbà. Oh my God, thank you for today, thank you for this day, thank you for your grace. Ọbẹ̀ títí bẹ́tẹ̀tẹ̀ o, ọba lánàá. Bàbá mi o. Aṣíwájú ohun gbogbo ẹ̀yin ní tọ́kẹ̀ndú. Wálé bàbá. See my life o. Okay. Lord I'm grateful, my testimony, by your grace o. Ògbéni níjà kẹ́rù, ó bò níjà o. Ọlọ́run mi, my comforter o. Láṣẹ sọ wípé only you can do what no man can do, Jehovah o. Only you can do do. Only you are capable, so more than capable. Ọba tó tẹ́ ṣe ọlọ́ra. Ọ̀ṣun létí ó yá sọ wípé a ti gba àtàláyé ti dáyé. Kò sọ́nà Nófẹ́mbà tó ṣorí burúkú o. Àtìgbà táráyé ti dáyé. Kò sọ́mọ Nófẹ́mbà tó ṣorí burúkú. A ti gba àtàláyé ti dáyé. Kò sọ́nà Nófẹ́mbà tó ṣorí burúkú o. Àtìgbà táráyé ti dáyé. Kò sọ́mọ Nófẹ́mbà tó ṣorí burúkú. Ọmọ abúlé mo sáyẹ̀nsì o. Lu Jésù ṣé wọ́n sáyẹ̀nsì o. Ọmọ abúlé ànímọ́ sáyẹ̀nsì o. Kò sọ́mọ Nófẹ́mbà tó ṣorí burúkú o. Àtìgbà táráyé ti dáyé. Kò sọ́mọ Nófẹ́mbà tó ṣorí burúkú. Láti ìgbà tí mo ti rìn káàkiri àgbáyé, mi ò rọ́mọ Nófẹ́mbà tó ṣorí burúkú yé. Àtìgbà táráyé ti dáyé. Kò sọ́mọ Nófẹ́mbà tó ṣorí burúkú. Yé! Lọ́dún tó wà yìí ó dípọ̀. Lọ́dún tẹwà yìí ó dádì o. Ọ̀ṣun létí lọ́dún tẹwà yìí ó dádì o. Lọ́dún tẹwà yìí ó dádì o. Kì í ṣẹ̀rẹ̀ má ṣe bàjẹ́ lójú rẹ̀. Lọ́dún tẹwà yìí ó dádì o. Lẹ́yìn má ṣe wà ní ojú kan. Lọ́dún tẹwà yìí ó dádì o. Ọmọ má ṣe yàn kú lọ́wọ́ rẹ̀. Lọ́dún tẹwà yìí ó dádì o. Kọjá ẹ̀wọ̀n bí ológo. Lọ́dún tẹwà yìí ó dádì o. Kọjá ẹ̀wọ̀n bí ọlọ́rọ̀. Lọ́dún tẹwà yìí ó dádì o. Ọlọ́rẹ̀ pọ̀ bí ológun. Lọ́dún tẹwà yìí ó dádì o. Tó bá wà lè ṣe yí Olúwa. Tó bá lè ṣe yí Olúwa. Tó bá lè ṣe yí ó dádì o. Tó bá lè ṣe yí Olúwa. Àhórò yìí Fún gbogbo ayé. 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 nítorí pé àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó. Tí ẹ fi yan fàǹdà, àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó. Tó fi dán lọ́dọ̀ yín. Àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó. Tí ẹ fi yan fàǹdà. Àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó. Tó fi dán lọ́dọ̀ yín. Bí wọ́n ṣe lù lòdù fún ẹ o. Ìwọ lùkúta tí mọ̀lẹ́ kọ́ sílẹ̀ tó wà ní ìgùn ilé. Ọlọ́run tó ní ẹ̀wà fọ́kúkọ ẹ̀ má bàjá sí o. Àánú ńlá lórí gbà ó ni wọ́n fi yan fanda. Àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó. Tí ẹ fi yan fàǹdà. Àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó. Tó fi dán lọ́dọ̀ yín. Ọ̀ṣun létí ẹ̀ láàánú gbà ó. Ẹ
máa gbọ́ ọ̀rọ̀ mi o. Orí dùrù Jésù ṣóhun ló sọ wípé. Torí mo ní bàbá kan tí mo dẹ̀ mọ orúkọ rẹ̀. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. I've got a father and I know his name. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. I've got a father and then I know his name. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Bàbá aláìní bàbá àgbéǹgbèlébú. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Ẹ̀rù jẹjẹrẹ ní òkun Ọlọ́run Ọ̀ṣun létí. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Ọlọ́run ayọ̀ ni Ọlọ́run sí ẹni. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Ọlọ́run àjàrà òtítọ́ nílùú London. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Baálé tó bá lórí òun gbogbo. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Aláṣíá òdodo tó ṣàánú rẹ̀. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. A máa gbọ́ Ọlọ́run ga lórí ayé rẹ̀. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Àwọn kì í àwọn gbẹ̀gà àwọn ṣe é lọ́ba àwọn bá níyò. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Ìpà tó solé ayé ró bàbá mi o. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Torí a ní bàbá kan táwa dẹ̀ mọ orúkọ rẹ̀. Ẹ̀rù ò bà wá láti pè é lórúkọ tó ń jẹ́. Olórí Afọlákẹ́mi bàbá Yẹmí ló ní kí ẹ. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Láti New Jersey, USA. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Olórí Tèmítọ́pẹ́ ló ní kí n máa kí ẹ. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Prọfẹ̀tẹ̀sì tiwa ló ní káyé bàbá. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Ọmọ ọlọ́fà mọ́jọ ò nílùú Kwara. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Láti Celestial Church Àìlára Paris. Ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́.